Ifá pé níbi tí agbẹ́ ti ń rí ìrẹtẹ ọ̀kànràn, Ifá pé ire ló ń rí fún ẹni yìí. Ifá pé ẹni tó dá ìrẹtẹ ń kànràn, Ifá pé kó rú ẹbọ ire. Ifá pé gbogbo ire ni òtó ẹni yìí lọ́wọ́, ire lè tó ń lọ́wọ́ ńlọ́dáfá sí. Ifá pé ojú ire gbogbo ló ń pọ́n. Ifá pé nǹkan lè mélé yìí. Ifá pé tó bá lè rú ẹbọ tó sì bọ orí rẹ̀ nínú ilé ahoro, Ifá pé gbogbo ire tí ń wá ni ó tó lọ́wọ́. Ẹ̀rọ náà tí bá náà gbà kó tó mọ́ jẹ́ bẹ́ẹ̀. Kúkú ọ̀rọ̀ kágbọ́n ọmọ létí ní mu jẹ. Adíbábò bùjá ara àlùkà wọ́n ní ọbọ̀ rí ẹ láhoro kó lè bá a níre. Òbújá ara àlùkà ní ọ̀rọ̀ rẹ̀ ní òye. Ire gbogbo tó yẹ kó ní kò ní kankan bẹ̀. Lọ́wọ́ amú èjì ó fi kún ẹ̀ta lọ́ba gbogbo aláwo lọ. Ó ní wọ́n yẹ lọ́wọ́ kan bù. Wọn ò rí fàmí lótùfẹ̀ wọ́n rí ìrẹtẹ ọ̀kànràn. Wọ́n ní òbújá wọ́n lẹ́bọ ní kó rú o. Wọ́n ní ojú rẹ̀ ní pọ́n. Wọ́n ní tó bá ti wá rú ẹbọ tán kó lọ sí inú ilé ahoro kí wọ́n bọ orí fún níbẹ̀. Òbújá kò gbọ́ kétí ó di, kò gbọ́ káyọ̀ wà. Ó rú ẹbọ tiẹ̀. Bó ṣe rú ẹbọ tán wọ́n bọ orí rẹ̀ fún nínú ilé ahoro. Ìgbà tí ó fi tó àbùṣe gàdà, gbogbo ore tí ò tó lọ́wọ́ ni gbogbo ore bá bẹ̀rẹ̀ sí ní tó lọ́wọ́ lọ́ba dọlọ́pọ̀ ore. Ijó ni ijó ayọ̀ ní yọ̀ ìyàwó awóyin Ifá. Ifá yin Olódùmarè ọba. Ó ní bẹ́ẹ̀ gẹ́gẹ́ babaláwo òun sẹ́nu rere kífá. Bẹ́ẹ̀ l'Ọ̀rúnmìlà sẹ́nu rere fọ̀ọ́lẹ̀. Kúkú ọ̀rọ̀ kágbọ́n ọmọ létí ní mu jẹ. Bí bá fò bùjá ara àlùkà. Wọ́n ní ọbọ̀ rí ẹ láhoro kó lè bá a níre. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀. Òbújá wá dẹ̀lẹ́gbà áyire. Ifá wí bẹ́ẹ̀, Ifá fìtì níbi agbé tí ń rí ìrẹtẹ ọ̀kànràn. Ifá pé bí tá agbé tí ń rí ìrẹtẹ ọ̀kànràn, Ifá pé ẹni tó dá Ifá yìí, Ifá pé kó mójútó ọ̀rọ̀ ara rẹ̀ dáadáa. Ifá pé ọ̀rọ̀ ara rẹ̀ kó jẹ́ kó máa kàn láàjú ọ̀rọ̀ ọlọ́rọ̀ lọ. Ifá pé kó máa wà ọ̀rọ̀ ọlọ́rọ̀ bá yà. Ifá pé kí ẹrù tí èṣe tiẹ̀ kí ayé ọmọ bá dìlé lórí àti pé kó lè bá tètè rójútu ọ̀rọ̀ ilé ayé rẹ̀. Ifá pé ọ̀rọ̀ ayé rẹ̀ ní kó mójútó. Ifá pé ọ̀rọ̀ ọlọ́rọ̀ kó má dì máyà. Ẹ̀rọ náà tí Ifá náà gbà ti gbé jẹ́ bẹ́ẹ̀. Ìrẹtẹ ń kanran bẹ́ẹ̀ ni ọlọ́kọ̀ dífá fún kẹ́tẹ́kẹ́tẹ́ wọn ní orúbọ kọ́mọ rẹ̀ ru ẹlẹ́rù lárúwo ń kókó. Kẹ́tẹ́kẹ́tẹ́ ní ló lọ sóko aláwo ọ̀dà Ifá. Wọ́n ní kẹ́tẹ́kẹ́tẹ́ ohun tí ọ̀dà Ifá sí wọn ní ire o lọ́pọ̀lọpọ̀. Wọ́n sì gbọ́n kẹ́tẹ́kẹ́tẹ́ wọn ní ẹrù ẹlẹ́rù kó ṣọ́ra fún ní rírù. Wọ́n ní tara rẹ̀ ní kó mójútó. Kẹ́tẹ́kẹ́tẹ́ kò gbọ́ ìkìlọ̀ ọ̀pá wọlékè. Ó pèsè ọ̀dàrà lólè. Lọ́wọ́ di pé pélé bá di ẹrù kalẹ̀ tí kẹ́tẹ́kẹ́tẹ́ náà ní ti ẹni ẹlẹ́ni ní mójútó àlóhùn ọba wọn gbé. Bí ti ń bọ́ ọmọdé gbẹ́rù ní bá àgbà gbẹ́rù. Ìgbà tó yá lọ̀rọ̀ rẹ̀ ọ̀bá kúkú tiẹ̀ wá ju ọ̀rọ̀ ẹrù gbígbé lọ. Wọn ò fi nǹkan míì sọrí kẹ́tẹ́kẹ́tẹ́ mọ́ ju ẹrù rírù lọ. Lọ́ba di ẹni tí ń ru ẹrù ẹlẹ́rù kiri. Àyìn ẹ̀yìn lókùn tí ń yẹ àwọn babaláwo. Ìrẹtẹ ń kànràn bẹ́ẹ̀ ni ọlọ́kọ̀ dífá fún kẹ́tẹ́kẹ́tẹ́ wọ́n ní orúkọ kọ́mọ rẹ̀ ru ẹlẹ́rù lárúwo ń kókó. Èrò òpó èrò ọ̀fà ẹ̀rí fà wò kì í bí ti ń ṣe. Ifá dé aláṣẹ ọ̀pẹ abiṣẹ́ wàrà.